Jẹ́nẹ́sísì orí ìkọkàndínláàádọ́ta. Jákọ́bù sì pe àwọn ọmọ rẹ̀, ó sì wí pé, ẹ kó ara yín jọ, kí èmi kí ó lè wí ohun tí yóò bá yín lẹ́yìn ọ̀la fún yín. Ẹ kó ara yín jọ, kí ẹ sì gbọ́, ẹ̀yin ọmọ Jákọ́bù, kí ẹ sì fetí sí ti Ísírẹ́lì bàbá yín. Reubeni, ìwọ ni àkọ́bí mi, agbára mi àti ìpilẹ̀ṣẹ̀ ipá mi, títayọ ọlá àti títayọ agbára, ẹni rírú bí omi. Ìwọ kì yóò lè tayọ, nítorí tí ìwọ gun orí ẹní bàbá rẹ, ìwọ sì bà á jẹ́, ó gun orí àkéte mi. Simeoni, òun Léfì, arákùnrin ni wọ́n, ohun èlò ìkà ní idà wọn. Ọkàn mi, ìwọ má ṣe wọ ìmọ̀ wọn, nínú àjọ wọn, ọlá mi, má ṣe bá wọn dàpọ̀, nítorí pé ní ìbínú wọn, wọ́n pa ọkùnrin kan, àti ní gírímọ́káyì wọn, wọ́n já màlúù ní pátì. Ìfibú ní ìbínú wọn, nítorí tí ó rorò, àti ìkannú wọn, nítorí tí ó ní ìkà. Èmi ó pín wọn ní Jákọ́bù, èmi ó sì tú wọn ká ní Ísírẹ́lì. Júdà, ìwọ ni ẹni tí àwọn arákùnrin rẹ yóò máa yìn. Ọwọ́ rẹ yóò wà ní ọrùn àwọn ọ̀tá rẹ, àwọn ọmọ bàbá rẹ yóò forí balẹ̀ níwájú rẹ. Ọmọ kìnìún ni Júdà, ọmọ mi, ní ibi ọdẹ ni ìwọ ti gòkè. Ó bẹ̀rẹ̀, ó bá bí kìnìún, àti bí ogbó kìnìún, ta ni yóò lé dìde? Ọ̀pá aládé kì yóò ti ọwọ́ Júdà kúrò, bẹ́ẹ̀ ni olófin kì yóò kúrò láàrin ẹsẹ̀ rẹ̀, títí Ṣílò yóò fi dé. Òun ni àwọn ènìyàn yóò gbọ́ tirẹ̀. Yóò máa so ọmọ ẹṣin rẹ̀ mọ́ ara àjàrà, àti ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀ mọ́ ara ààyò àjàrà. Ó ti fọ ẹ̀wù rẹ̀ nínú ọtí wáìnì, àti aṣọ rẹ̀ nínú ẹ̀jẹ̀ èso àjàrà. Ojú rẹ̀ yóò pọ́n fún ọtí wáìnì, eyín rẹ̀ yóò sì funfun fún wàrà. Sebuluni ni yóò máa gbé èbúté òkun, òun ni yóò sì máa wà fún èbúté ọkọ̀. Ìpínlẹ̀ rẹ̀ yóò sì dé Sidoni. Isakari ni kẹ́tẹ́kẹ́tẹ́ tí ó lera, tí ó dùbúlẹ̀ láàrin àwọn agbo àgùntàn. Ó sì rí pé ìsinmi dára, àti ilẹ̀ náà pé ó wuni. Ó sì tẹ èjìká rẹ̀ láti rẹrù, òun sì di ẹni ìsìnrú. Dáánì yóò máa ṣe ìdájọ́ àwọn ènìyàn rẹ̀ bí ọ̀kan nínú àwọn ẹ̀yà Ísírẹ́lì. Dáánì yóò dàbí ejò ní ẹ̀bá ọ̀nà, bí paramọ́lẹ̀ ní ọ̀nà, tí í bu ẹṣin sán ní gìgísẹ̀, tó bẹ́ẹ̀ tí ẹni tí ó gùn ún yóò fi ṣubú sẹ́yìn. Èmi ti dúró de ìgbàlà rẹ, Olúwa. Gáàdì, ọwọ́ ogun ni yóò kọlù ú, ṣùgbọ́n òun ó lé wọn. Láti inú Áṣérì wá, oúnjẹ rẹ̀ yóò lọ́ràá, òun ó sì máa mú àdídùn ọba wá. Náftálì ni abo àgbọ̀nrín tí ó lè sáré, ó fúnni ní ọ̀rọ̀ rere. Jósẹ́fù ní ẹ̀ka eléso púpọ̀, ẹ̀ka eléso púpọ̀ ní ẹ̀bá kànga, ẹ̀kún ẹni tí ó yọ sí orí ògiri. Àwọn tafàtafà bà á nínú jẹ́ pọ̀ jù, wọ́n sì tafà sí i, wọ́n sì kórìíra rẹ̀. Ṣùgbọ́n ọrùn rẹ̀ jókòó ní agbára, a sì mú apá ọwọ́ rẹ̀ lára le láti ọwọ́ alágbára Jákọ́bù wá. Láti ibẹ̀ ni olùṣọ́ àgùntàn òkúta Ísírẹ́lì, àní láti ọwọ́ Ọlọ́run bàbá rẹ̀ wá, ẹni tí yóò ràn ọ́ lọ́wọ́, àti láti ọwọ́ Olódùmarè wá, ẹni tí yóò fi ìbùkún láti òkè ọ̀run bù sí i fún ọ. Ìbùkún ọ̀gbun tí ó wà ní ìsàlẹ̀, ìbùkún ọmú àti ti inú. Ìbùkún bàbá rẹ̀ ti ju ìbùkún àwọn baba ńlá mi lọ, títí dé òpin òkè ayérayé wọn ni. Wọ́n sì máa gbé orí Jósẹ́fù àti ní àtàrí ẹni tí ó yà sọ́tọ̀ láàrin àwọn arákùnrin rẹ̀. Bẹ́ńjámínì ni yóò máa faniya bí ìkookò, ní kùtùkùtù ni yóò máa jẹ ẹran ọdẹ rẹ̀, àti ní àṣálẹ́ ni yóò máa pín ìkógun rẹ̀. Gbogbo wọ̀nyí ni àwọn ẹ̀yà Ísírẹ́lì méjèèjìlá. Èyí ni baba wọn sì sọ fún wọn, ó sì súre fún wọn, olúkúlùkù bí ìbùkún tirẹ̀ ni ó súre fún wọn. Ó sì kìlọ̀ fún wọn, ó sì sọ fún wọn pé, a ó kó mi jọpọ̀ pẹ̀lú àwọn ènìyàn mi, ẹ sin mí pẹ̀lú àwọn baba mi, ní ipò tí ó ń bẹ ní oko Éfrónì ará Hítì, nínú ipò tí ó ń bẹ nínú oko Makpela tí ń bẹ níwájú Mamre ní ilẹ̀ Kénáánì, tí Abrahamu rà pẹ̀lú oko lọ́wọ́ Éfrónì ará Hítì fún ilẹ̀ ìsìnkú. Níbẹ̀ ni wọ́n sin Abrahamu àti Sára aya rẹ̀, níbẹ̀ ni wọ́n sin Ísákì àti Rèbékà aya rẹ̀, níbẹ̀ ni mo sì sin Léà. Lọ́wọ́ àwọn ọmọ Hétì ni a ti ra oko náà, tí ohun ti ihò tí ó wà níbẹ̀. Nígbà tí Jákọ́bù sì ti parí àṣẹ ipa fún àwọn ọmọ rẹ̀, ó kó ẹsẹ̀ rẹ̀ jọ sórí àkéte, ó sì jọ̀wọ́ ẹ̀mí rẹ̀ lọ́wọ́, a sì kó o jọ pẹ̀lú àwọn ènìyàn rẹ̀.